Deborah ní sọ́jọ́ ìbí o ní kórìjọ́ gbáyé pa o. Ọmọ Akíntúndé o kórìjọ́ gbódùn ràn bàbá tó bí ọlọ́mọ lọ. Pọ́dún lórí pọ́dún o. Ọlọ́dún ní kúkú mọ̀dún ẹ̀ lọ́dún. Ìròyìn ọ̀sọ́dún tẹ̀ nínú afárá. Agbáríjẹtẹ̀ lè so pàkásẹ̀tẹ̀ nígbàlẹ̀. Ìwọ tí wá sọ́gbé yìí kórìjọ́ ṣètẹ̀ ní ìsìn nínú owó nínú ọ̀la ìlẹ́ta láìkú ti ṣe balẹ̀ ọ̀rọ̀. Lónìí mo rí ìgbà lórí àwọn bàbá tó bí ọlọ́mọ nílé Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjòrò sùn ọmọ arólówó ẹ̀sà gbó olóògbòdò lólẹ̀ yọmọ ìkéde tí aláàkíní sóyún ọjà rè orí sóòsọ nípa ẹran kílẹ̀ jẹ lànà ẹran tí kì í ní mo pé kílẹ̀ fi jòkó kú sí iṣẹ́ àní gbogbo ọmọ Olúyọ̀lé mo